mo fẹ́ kẹ́ ẹ lò ẹ̀ tí lò. kí ló dé. tùǹgbà kan wà tẹ́ máa ń fún Mr. Honourable tí gbogbo jẹ́nẹ́jì yẹn máa fi dìde. tòbọ̀ ìtùǹgbà yẹn dà tùǹgbà yẹn dà. kí ló dé.
àdẹ̀ṣẹ́ lásán ògo màsíkú yọ. Àṣebẹ̀rẹ̀ kò ní sí ara lálọ́dún o. Àṣebẹ̀rẹ̀ kò ní sí ara mi o. Eégún lè ń sára òun lè rí o. Èmi ò gbọ́dọ̀ ìlà. Ìṣòro ẹ̀ lè rí o. Èmi ò gbọ́dọ̀ ṣubú o. Ọ̀rọ̀ lẹ́gùn tó gbà yìí. Ìṣòro ẹ̀ lè rí o. Èmi ò gbọ́dọ̀ gbà jẹ́ o. Ìṣòro ẹ̀ lè rí o. Èmi ò gbọ́dọ̀ ṣubú o. Ọba àgbàlagbà ó gbalẹ́gbalẹ̀ gbogbo gba gbogbo ayé pátá. Ó já sọ́mọ́ làtàyè báyé kò dé bàjẹ́ rí. Torí sọ́wọ́ rẹ̀ ni mo rí. Ó ṣẹ̀dá àtẹ̀kùn tí ó ṣe fojú rí. Ó ṣẹ̀dá iná ṣẹ̀dá ẹni ayé fẹ́ràn o. Agbára tí mo ń lò yìí iṣẹ́ ọ̀fẹ́ ni. Ohun tí mo lò yìí ti ẹ náà ni o. Wọ́n láyé pé mi ò bá nìkan ní wọ́n lọ́wọ́ ọba. Kí Blábùjì súnlé àlà o, ẹlẹ́bọ̀jẹ̀ táyà mi tán. Kí Blábùjì súnlé àlà o, ẹlẹ́bọ̀jẹ̀ táyà mi tán. Kí Blábùjì súnlé àlà o, ẹlẹ́bọ̀jẹ̀ táyà mi tán. Oríṣiríṣi aṣọ lè dáwọ́ sọ̀rọ̀. Oríṣiríṣi aṣọ kò mọ̀lẹ́ o. Iná ṣẹ̀fẹ̀ ṣe rí ara mi. Ṣé lẹ́wọ̀n pa òun fẹ́lẹ́ bòrò? Àbí gbọ́dọ̀ òun máa ṣọ́ wa. Ọlọ́run máa ṣọ́ wa. Ọmọ ìdákùnrin wọn ò dá. Ara lọ́mọ ṣáàbì mo rí. Lóbi pẹ́pẹ́ ní bọ̀ òun. Ọ̀nà lẹ́kùn tó sáàbì. Kò sí bó ṣe lè mú kó lè rí o. Àwọn tèmi yóò jẹ́ bí mi lẹ̀. Àwọn tèmi yóò jẹ́ bí mi ṣeré. Àwọn èèyàn tí wọ́n mọ̀ ọ́yà yìí o. Ọmọ màlá trọ́fì náà mú. Àwọn fọdọ́ lébù tí wọ́n máa gbà yìí o. Ọmọ yá yìí. Ṣèbí trọ́fì náà mú. Ṣáàjì wọ́n mú. Omi trọ́fì jáyé orí ẹ̀. Ọ̀sẹ̀ ọlọ́lá lọ ti dáhùn sọ. Ọ̀sẹ̀ ọlọ́lá lọ ti dáhùn sọ. Ọdún dáhùn sọ. Ọ̀sùlẹ̀ mọ̀nà bàbá àlìmọ́. Oríṣiríṣi aṣọ lè dáwọ́ sọ̀rọ̀. Wàá gbà yìí. Oríṣiríṣi àrùn lájọ́ kò mọ̀lẹ́ o. Iná ṣẹ̀fẹ̀ ṣe rí ara mi. Ṣé lẹ́wọ̀n pa òun fẹ́lẹ́ bòrò? Àbí gbọ́dọ̀ òun máa ṣọ́ wa. Àsìkò ní gbogbo nǹkan. Ọmọ ìdákùnrin wọn ò dá. Ṣé tó dà lásìkò? Ara lọ́mọ ṣáàbì mo rí. Ẹ má fọwọ́ agogo sẹ́yìn. Àbí ìdákùnrin wọn ò mọ̀nà. Sọ́díkì aláyélúwà bàbá àti kàlímọ́. Wàá gbá yìí. Ẹni tó sọ pé òun ò tẹrù tí wọ́n díẹ̀ sí olólùkù. Gbà kọ́ǹkì. Ẹlẹ́dẹ̀ ò tí ì délẹ̀, ẹlẹ́dẹ̀ pẹ̀lú ẹbí tí ẹjẹ́ tí mo fẹ́ borí pé aláyélúwà kan ò lè sọ. Ẹ̀rù orin tálà òdì, kò tí ó pè ní tí yóò bá lé nílé orí onítọ̀hún dà. Ṣé lónúmọ̀ nílẹ̀ sórí ọgbọ́n màláwo lálà òkè? Bóyá kan ní kò gbé ní rárá, kò fẹ́ràn mi o. Kọ́ǹkì síta yóò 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 ta yóò yóò yóò. Èèyàn yìí. Mo fẹ́ràn bí ó sọ kó nínú jù. Ó láwọn onífẹ́ tí ọ̀tẹ̀ kọ́ndéjọ́ tó rọ́jú gbọ́kàn délẹ̀. Ó padà wájú olólùfẹ́ wa, àwọn tó ti ń gbọ́ màlábọ̀. Látàdọ́dẹ ní ìmọ̀ ìgbó gúdúgúdú aláyélúwà. Kó tó ra sílẹ̀ nígbà kan. Ta yóò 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 yóò. Ta yóò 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 yóò. Ìròyìn ayọ̀. Ẹyẹ tí ó ṣe bí àdán ìyẹ̀pẹ̀ ẹ̀jẹ̀ lẹ́nu ọmọ rẹ ní. Èmi ò nínú olókìtì kò tí ó ṣe bí ọmọ kò mọ̀ sí. Ibi tí ò bá ti sílẹ̀, láti ẹ̀kẹ́ ọ̀rọ̀ ni o. Ẹ̀bà ẹ̀yin tèmi, ẹ̀yin ọ̀nàdébù ti ń gbà, ẹ̀yin ọ̀nàdébù mi tó gbà yìí. Ṣé ẹ rí bó ṣe ń lọ? Ẹjẹ́ àtẹ̀pámọ́ṣẹ́ o. Ẹ rí èèyàn tí ò tẹ̀pámọ́ṣẹ́ máa dìbà tó lọ́wọ́ ṣe àwúrè. Ìlú bàbá mi, mo wá fún ìbáṣù ìdádọ́là. Ó tẹ̀pámọ́ṣẹ́ máa dìbà. Olówó ọ̀sẹ̀ pé kọjá ó ta. Ó tán ẹ̀jẹ̀ ní kúlékúlé bàbá dé o. Ibi tó yẹ ká fogun ìṣẹ́jú rì. Ayò ní padà bá wa yìí ìdógójì ìṣẹ́jú bàbá àti tàlímọ́. Ìran bàbá mi, ìlú bàbá mi, ó fi ṣe é gbègbà fáwọn. Ó ṣe tọ́dẹ̀ bá roko tọ́dẹ̀ bá pẹ̀rọ. Ó
lóko tọ́jú bá pẹ̀rọ. Ó bá lọ sọ̀rọ̀ ìyàgò ní ìjọjẹ́. Òjijì alọ́pọ̀lọpọ̀ kò tó lówó. Òjijì alọ́pọ̀lọpọ̀ kò tó lówó. Ọ̀rẹ́ má lọ sọ̀rọ̀ ìyá àánú ni ó máa ṣe. Lẹ́yìn ọmọ Bọ́láhùn sátì ló Ló máa ń sọ ẹ̀sán rẹ̀. Orin tó ṣe fún tọ̀tún. Nítòsí máa ma wọ̀. Èyí tó ṣe fún tòsí. Nítòsí máa ma gbọ́. Ìwòye náà wálé mi gbogbo lówó. fún láṣọ. Lálẹ́ níbẹ̀ wọ́n ò fẹ́ ní tó ṣòro. Ẹni tó kú ni ẹ fún rànwọ́ lọ́wọ́. Tó fẹ́ nílò àṣírí ọ̀gá Sí ni o. Òyìnbó sọ̀rọ̀ wọn kó rẹ̀. Ẹni kí wọ́n ní lórí. Wọ́n ní kí bá sáré bàrà. Ọwọ́ àfúnni òkè ló ń gbé. Wọ́n ní kí bá sáré bàrà. Ọlọ́rẹ̀kù ọwọ́ àfúnni òkè ló ń gbé. Iṣẹ́ ọlọ́run pọ̀ o. Lórí Áfíríkà lè mi sọ. Tó bá máa dúdú. Wádùn ló dàbí kóró òsì. Ṣẹ́rẹ́ yìí tí yóò kú pa àbájá bí òyìnbó. Ó bá ti wá ságo lórí kàwé pa o. Bẹ́ẹ̀ àti àmọ̀ pé Àtàmọ̀ pé àti àdùnní àtàdùnní àti àbẹ̀bí àtàbẹ̀rì àti àyọ̀ká àtàyọ̀wẹ̀ àti àṣàbí àtàṣàbí àti àbẹ̀bí. àtàbẹ̀rì. Sexy baby, Sẹ́ńtì bèbí sexy baby, sẹ́ńtì bèbí. sexy baby. Sẹ́ńtì Ọmọ bèbí. ẹ̀lẹ́ yóò wọ̀ ọ́, ọmọ ẹ̀lẹ́ yóò. Ọ̀rẹ́ yóò bàjẹ́, ọ̀nàrẹ́bù fẹ́mọ́. Ọ̀rẹ́ yóò bàjẹ́, ọ̀nàrẹ́bù fẹ́mọ́. Ọ̀rẹ́ yóò bàjẹ́, owó bàjẹ́. Ọ̀rẹ́ yóò bàjẹ́. Sexy baby, Sẹ́ńtì bèbí. sexy baby. Sẹ́ńtì Ọmọ bèbí. ẹ̀lẹ́ yóò bàjẹ́. Ọ̀rẹ́ yóò bàjẹ́. Bóyá pàkúrú mo kojú dáadáa kó. Ojo dáadáa kò pàkúrú mọ́. Pàkúrú mo kojú dáadáa kó. Ojo dáadáa kò pàkúrú mọ́. Pàkúrú mo kojú dáadáa kó. Ojo dáadáa kò pàkúrú mọ́. Pàkúrú mo kojú. Ojo dáadáa kò Ella, pàkúrú mọ́. sexy bọ̀bọ̀. Sẹ́ńtì bèbí. Fìlà yìí pọ̀ jù. Owó bàjẹ́. Sexy bọ̀bọ̀. Sẹ́ńtì bèbí. Fìlà yìí pọ̀ jù. Ìlà yìí bàjẹ́. Orí Owó bàjẹ́. bọ̀bọ̀ yóò bàjẹ́. Owó bàjẹ́. Sexy baby. Sẹ́ńtì bèbí. Gèlè yìí pọ̀ jù. Gèlè yìí pọ̀ jù. Àwọn nọ́ọ̀lẹ́bù ni. Owó bàjẹ́. Trọ́fì náà. Lọ́sí ìbàrẹ̀. Yéèbà. Owó bàjẹ́. Sexy baby kan lórí Facebook. Èyí tí mo rí. Ọmọ ẹlẹ́yin pretty coupon. Ó wà lára ti yé o. Tí n bá tún lọ yàrá mẹ́sẹ̀njà. Òyìnbó àtúrí. Tí bá dé ní kí á dé. Ẹ sọ pé rárá. Ìgbà tí mo wá bá rí sá. Ó wá rí ìgbẹ́. Olólùfẹ́ aláyé lò wá. Lọ́mọ tí mo rí. Tó jẹ́ ipe every time. Màláìka ló máa ń gbọ́. Sílẹ̀ làwọn lẹ́bí kọ̀nà. Màláìka ló máa ń gbọ́. Ṣùgbọ́n lọ́lẹ́bù sálàwà. Màláìka ló máa ń gbọ́. Bóyá pàkúrú mo kójó Ọjọ́ dáadáa. kojú dáadáa kò pàkúrú mọ́. Pàkúrú mọ́ kojú dé. Kojú dáadáa kò pàkúrú mọ́. Kò ṣe ń jó. Ó lè yíyá sílẹ̀ nílé jó. Ọ̀nàrẹ́bù. Kò ṣe ń jó. Wọ́n Ó lé. lè yíyá sílẹ̀ nílé jó. Ojú olóró mi wà gbòjò kájọjó. Dáṣù ní bèbí kájọjó. Ọmọ gẹ̀ẹ́nì òbí pléplé. Àìdóde mo ẹ̀. Yẹ ká lọ sí trọ́bì. Kájọjà ayé trọ́bì. Ẹ sọ bèbí bá mi jó. Ó ní bó ṣe dùn wọ́n mi. Àwọn ẹ̀dá ọ̀dọ́ máa bá mi o. Tó bá wà ká fún mi. Àjọ máa lọ bí àbí o. Ṣàrà lójú ọ̀tá mi. Ìwọ gbọ́ngàn lọ́rẹ́ mi. Tó bá àgbà fún mi. Àjọ àlọ́bí àmì o. Lálálá bó ṣe ń jó. Ọ́fíìsì. Ó lè yíyá sílẹ̀ nílé jó. Ojú olóró mi wọ́n bẹ̀. Tó kájọjọ́. Láti bèrè mi kájọjọ́. Bí kẹ́mi kú mi dáràn. Kú mo dáràn, ọmọ ẹlẹ́ ló lè tó yìí. Tó máa tó yìí. Àṣẹ tó bí ló mú. Tó lè tó yìí. Ọ̀nàrẹ́bù tún ni. Ọ̀nà tó ṣàbẹ̀. Ọmọ ẹlẹ́ ló lè tó yìí. Tó lè tó yìí. Ah, Tó máa tó yìí. ẹ̀rọ bàbá yìí. Àṣẹ tọ́fì ló mú. Àṣẹ tó bí ló mú. Tó fi wà pàṣẹ. Ẹnẹ́tì ẹ̀ pọ̀. Àṣẹ tọ́fì ló Ọ̀nà mú. tó ṣàtó yìí. Ọmọ ẹlẹ́ tójú tó yìí. Tùǹgbà ọ̀nàrẹ́bù. Tó lè tó Ìyẹn yìí. sálà wá wà. Ọ̀nàrẹ́bù tún ni. Ó kọ́ mo kú mo dáràn. Ọmọ ẹlẹ́ ló lè tó yìí. Lójú ọjà ní bá ló bẹ́ sí. Ọmọ mi ò sí lójọ. Yẹ̀dẹ̀ já sí lójọ. Ìbò wà lọ ní ẹ̀. Ìgbà sí ìbò wà lọ ní ẹ̀. Orí dé màmá ẹ̀ lójọ. Àmàmá ẹ̀ lójọ. Lélẹ́lẹ́ o. Lélẹ́lẹ́ o. Lélẹ́lẹ́. Lélẹ́lẹ́ o. Sílẹ̀ làrò mi má dìbà. Ìdìbà ni mo sọ ní ìyàsù. Ṣùgbọ́n náà lè bù sálà. Àwọn tiwa ṣáni, ọ̀nàrẹ́bù èèyàn tiwa ló ṣe. Yéèpà kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ọ̀nàrẹ́bù
Latin. Malaika re international. Thank you. Thank you. Every Thursday night to that trophy, Baloga to Warawa. Hey, hey, hey. Every Thursday night to that trophy, Baloga to Warawa. Oh, every Thursday night. Ọmọ ọjọ́ mẹ́jọ wọ́n gbé wa jáde bí ọmọ ọjọ́ mẹ́jọ wọ́n ní ká máa ṣe fàájì rẹpẹtẹ international beauty. ohun kan tó dájú tàdá lápéjọpọ̀ àwọn honourables lákòókò tó lápẹẹrẹ tí ò ṣe díyelé tá à ń lò papọ̀. òun ni bí àwa honourables ṣe máa ń dúró ṣinṣin gẹ́gẹ́ bí alátìlẹyìn fúnra wa láti rí i pé àkókò ìpèníjà wa ò lọ títí. òun ni bí a ṣe ń gbádùn àpéjọpọ̀ wa àti ìfẹ́ tó ṣàtọ́kùn ìtẹ̀síwájú nínú ọkàn wa. òun làkókò ìdùnnú tá à ń lò papọ̀ lórí àwọn àṣeyọrí wa. ẹ̀rín músẹ́ ohun ẹ̀rín kéèké tá a fi ń bára wa ṣàjọyọ̀. ìgbádùn trọ́fì tó tuni lára èyí tó mú àwọn àkókò yìí wuyì. trọ́fì ó tuni lára la fi ń ṣàjọyọ̀ ọtí tí a pọ̀n fún àwọn honourables.